ma ṣeun o e ma kaabo si ori eto yi o a dupe lowo gbogbo yin wipe e n ba wa da si gbogbo imoran ti a gbe kale lori kanin wa a dupe gbogbo imoran yin na la o mo lo ṣugbọn e ma gbagbe e to se koko ju e ma subscribe e ma share e ma comment e ma like e awa ma se e to ba ton be e seun episode kokanla akọle re ni asayipada bi agbeke ati asafe ti se wole agbeke gbe apoti owo re ogbese gbe mi be ni asafe gbe apoti owo ti re na ogbese gbe akande won wo awon mere wa ile okan won o ti le ba wa mejeji so won ki wa pe ka aro abibo ni won le won su lo okan awon le ni o si dake ariwo ti won ti won pa nibe lo ariwo yi o wa legidi gan ariwo ipo gan asake ati agbeke woju ara won asake down okunrin yi n wa idajo are fun ara re lori awon mewe wai o fe pa won le kan soso ni ati jado o wa ka wa e wa be wa lori ati jado o wa ka wa e wa be wa lori pelu ibinu agbeke pariwo o si gbabeni lori sita abeni lori o abeni lori o abeni lori o be la beni lori na jade sita oni ta ni npe mi talent to fi mi joye to npe mi asafe down oni awa iya ta fi ejoye la npe o to ba mo wa mo loni aje kan soso ni afunlagbara lati odi oro wa igba to dile aye o kura re si meta o sora re di aje dudu aje pupa ati aje funfun igba to kure si meta to abeni lori da lo lesekese oni pada tan bi o aje dudu lo bi mi aje pupa lo wo mi dagba asafe tu da lo oloto e je nsoro omo to ba leko bi ya re ba nsoro ateti agbon ti ya re ba wi ni gbo mi alai mo kan ninu kan ninu awon to bi o o lo fara mo dudu opunu alai mo kan ninu awon to bi o o lo fara mo pupa ṣùgbọ́n àwọn òbí rere àwọn òbí dáradára àwọn tó wáyé ayé wá ṣe rere tó fẹ́ kọ́mọ wọn ṣe rere tó fẹ́ kọ́kọ́ wọn ṣe rere àjẹ funfun náà máa ń fara mọ́ àlájẹ funfun làwọn faramọ́ lẹ́yìn torí pé àjẹ funfun ló bí àwa àjẹ funfun náà la fi gbani sílẹ̀ àjẹ funfun ò kí ń ba ayé ẹni jẹ́ aṣọ àlà láwọ̀ aṣọ funfun láwọ̀ kí lè kò rẹ kó má tako sí o lẹ́sẹ̀ kan náà aṣọ tí wọ́n wọ̀ láti gèlè orí wọn títí dé ìró wọn àti bùbá wọn gbogbo ẹsẹ̀ padà di funfun bàtẹ́ ẹsẹ̀ wọn ó di funfun mo wá ń wo ilẹ̀kẹ̀ lẹ́sẹ̀ wọn ìgbà wọn sí ilẹ̀kẹ̀ dẹ́sẹ̀ àgbékẹ́ mi èmi wá bá mi báyìí kí ni mò ń bá ká kí ni mò ń wá nígbà mo fẹ́ yà sí ṣẹ́gun ni tí màá fẹ́ rè ṣẹ́gun ni tí mo fẹ́ fẹ́ lélẹ́yìí kí ni mo wá wá sí ìlú oyin o ṣùgbọ́n ẹni tí ó joyè ní àpáta kì í wọnú àké àwọn tá à ń wí àwọn yìí náà dákẹ́ wọ́n ṣà ń pariwo wọn lọ́nà ni ariwo ìpọ̀ wọn dá dúró àṣàfẹ́ kọjú sọ̀rọ̀ mọ́ ìwà tó ń pariwo lọ́wọ́ yìí ó lọ tó yín ẹ dákẹ́ ni yín bẹ́ẹ̀ gbogbo wọn sì dákẹ́ wọ́n àsìgbọ́n kankan mọ́ àṣàfẹ́ ní bí ẹ̀dá bá máa jẹun àrùn kan ní mọ́ ń bèrè oúnjẹ ìwọ àrùn tó ń bèrè oúnjẹ nínú àwọn wọ̀nyí má bèrè oúnjẹ mọ́ o bí ẹ̀dá bá wá jẹ oúnjẹ tí ò tẹ lọ́rùn àrùn kan ní rìn láyà tí ó fi bì í ìwọ àrùn tí ń rin ni láyà ó yá bẹ̀rẹ̀ sí ní rìn wọ́n láyà báyìí kí wọ́n bẹ̀rẹ̀ sí ní bì í àfi gọ̀rọ̀rọ̀rọ̀rọ̀ bí ìgbà tí wọ́n bá sọ pé táàpù tí wọ́n fi ń ṣe omi wọ́n ti ṣí sílẹ̀ wọ́n bẹ̀rẹ̀ sí ní bì gọ̀rọ̀rọ̀rọ̀rọ̀ ni wọ́n bì gọ̀rọ̀rọ̀rọ̀rọ̀ ni wọ́n bì gọ̀rọ̀rọ̀rọ̀rọ̀ ni wọ́n bì gọ̀rọ̀rọ̀rọ̀rọ̀ wọn máa dáwọ́ bíbí yìí dúró títí ìgbà tó bí gbogbo tinú wọn tán kódà díẹ̀ ló kù kí wọ́n bí fún wọn pẹ̀lú ìbínú abẹ́nu lérè lánàá àwọn oyún sì bẹ̀rẹ̀ sí ní rọ jáde láti ẹnu rẹ̀ bẹ́ẹ̀ ni wọ́n lọ sọ́dọ̀ àwọn mẹ́wẹ̀ẹ́ wáyé kí ló léyìí mi ò lè rí bí wọ́n ṣe ń rán lọ báyìí àgbẹ̀kẹ́ pariwo àwárẹ̀ àwálàgbóyin ẹ̀yin oyin ó yá ibi tá a bá darí yín sí ibẹ̀ ni kẹ́ ẹ lọ ipa tó dúró lọ́ọ̀kan yìí ẹ wọnú ẹ lọ. gbogbo àwọn yìí sì wọ inú bá náà lọ. bàbá ògbóni wọn dídí yọ lójijì sí àárín gbogbo wa pẹ̀lú apẹ̀rẹ̀ tó kún fún oríṣiríṣi èso ògbé dání ó sì dúró ní ẹ̀gbẹ́ kọ̀ǹga tí à ń bẹ́ ènìyàn ní orí sí. bẹ́ẹ̀ ni abẹnulórí ń wò lọ́ọ̀kan pé kí ló fẹ́
qui nous fait d'un haut, qui nous fait chez, qui chez la rue, qui chez ni bibaye, qui chez l'homme, ben nous pouvons faire des bons là, à quelques city, à ben l'eau de chouboulou, bon je ne compte joko, avant là, c'est bon, l'eau de molle, ou c'est pour se faire jade, ou à ou gon, ino ben, ou bon ou à kodjusi, ino kongai, ou ben c'est ni sort, aye yit bada, aye shiki, tempeleko, iwa ika, aye ni dariji, ou son ilia, di ani ton fou, ou yini e de de, iwo yin, ni bati olorun da o ni bere aye ododo ati eso oni onje re loni mo gbonje re wa fun o mo gba eje ko lenu re nitori pe ni ile yi awo ofe ki eje ko ma san nibe mo ati eje onile ati eja lejo agba ko lenu wo yin loni a o gbe eso ti eledua to da fun o lati ma je lati bere aye wa iwo yin a mo mu eto re wa fun elu gbogbo gba ti akoko ba ton ti oyin ba fu lo gege bi oyin ti se fu lo bayi a o ma mu obo oyin miran wa si bi bayi lati le fi se eto fun ati je oba miran ni ilu oyin iwo yin onje re ni mo gbe wa fun odi wakati yi o gba o ma gba eje mo ma gba eje mo onje to to si o ido je eto re ti eledua to da fun o ni mo gbe de yi o ye iwo yin o ya gba o be lo gbe apere iso yi lo da si inu konga yi bo ti se da iso isinu konga yi be ni oyin kan fo sita o fo lo laarin seju aya o tun fo pada be lo pada si inu konga yi bi oyin se fo pada si inu konga ni baba ogoro won dide lo fori bale le meta fun awon alale ilo edo be lo woju abe lori okan oni wa abe lori ase dawo ya fun mi ni mo pa fun e lati oni lo agba ida yi lowo re o ki se abe lori mo tori pe abe eniyan lori mo niwo pata ba si ti be eniyan lori mo o ya abe lori ti lo ni bi a ti se duro yi eso lori sirisi ni awon iya o mo gba sugbon gege bi ti won so won ni eje la fi ra eje pada eje ta fi ra eje pada de ti wa won ti pese sile awon eje won won mo jade nkan kan nisin a fi won se tutu fun awon iya ko si aye fun eje eniyan ni inu ilu imo eje eniyan ti di ewo ninu ilu yi be ni lojiji awon agbo to tobi bere si ni jade sita ni kokan gbolowo si bere si ni ge awon agbo lori ni kokan bo ti n ge won lori lawon agbo isubudu le bo se n ge won lori lawon agbo isubudu ni le nigba to ge agbo mejeje lai lori to o ni eyin iya e seun o iteni ka fi se lati se o gbogbo ilu ase ti wa o ta je ta mu inu won ma dun ninu ilu yi eje tawon iya fe gba alale e fa eje yin e fa mu o sugbon awon eran won yi ase de eyin mo e bo si ilu e pe awon obirin e pe awon okunrin ko mo bo si bi ko je ka se ase ka se ajodun fun aye tuntun to ba ilu yi tori pe ilu yi o ti kuro ni ilu ese o ti kuro ni ilu eje eje ko wo ilu yi mo be si ni wahala fitidoti ko je ti ilu yi mo leyin to se eleyi tan o tun koju si abere lori oluwa se so fun pe o se lori fukefuke gbo abere lori ibi ti wa titi inu re o fi wale ka to le tu o sile niyan gbo mi o gbo mi lekan si ko si tun gbo mi lekan si abere lori ijo ti inu re ba to ro lo tun ko ro awon to wa ye ebi re ba pa e ebi ba si ma po iyo kenikeni nta mo ni pe ijo ti inu re ba to ro lati tu o sile sugbon lara gan ni ki n se mo n pada bo ma wa se tori gbogbo o gbodo mo idi ti o gbogbo fi yi pada nitoto omo araye ba ri ase wa je sugbon won ni bere kini idi ti ase fi wa nile ebi n pada bo lati wa je ki gbogbo ilu ki won mo idi ti a fi yi ohun gbogbo pada ki ọkan gbogbo wa ko de le balẹ ki ni wa ko ma dun bi bàbá ògbóró wọn ṣe sọ eléyìí tán láàrin ìṣẹ́jú àyà ojú pòórá èyí tí àwọn ojú tuntun pẹ́ jù
aṣọ funfun tó wà lọ́rùn àgbékẹ́ àti àṣàkẹ́ aṣọ funfun náà sì tún lọ àgbékẹ́ àti àṣàkẹ́ sì padà sí bí wọ́n ti ṣe délé ẹ̀kan ìwọ ọlọ́run tuntun lè ní báyìí ìwọ ọlọ́run kí ìwọ tó kù sí i aṣàfẹ́ àti àgbékẹ́ wọ́n rí wà sọ́nà ọ̀dọ̀ wa bẹ́ẹ̀ ni àgbékẹ́ súnmọ́ mi ẹ̀rù ń bọ̀ wọ́n bẹ̀rù ìyá rẹ ibẹ̀ pẹ̀lú rẹ ìyá mi ibẹ̀ pẹ̀lú wa fara balẹ̀ wà á jẹ oúnjẹ gidi ní ìsìn bẹ́ẹ̀ ló bẹ̀rẹ̀ ló gbé àpò jáde ó ti ṣe gbé àpò síta tí mo rí àpò oúnjẹ tí ń bẹnu ẹ oúnjẹ má da o oúnjẹ gidi mà lóúnjẹ yìí o ọrọ ló jẹ oúnjẹ jẹ ìyá ẹ bá rí àwọn ẹran tí ń bẹ́ẹ̀ ṣọ̀tọ̀ ṣọ̀tọ̀ làwọn ẹran náà rí tí mo kọ́kọ́ mú àwọn ẹran àwọn ni mo kọ́kọ́ jẹ bí ẹran méjì nà lẹ́yìn tí mo jẹ ẹran méjèèjì tán mo ṣe àbẹ̀rẹ̀ sí ní jẹun lọ bẹ́ẹ̀ ni àgbékẹ́ ń wò mí ó ṣàwò mí ó ṣàwò mí ṣùgbọ́n ẹyẹ ìyá mi ẹ jẹ́ ká pàdé nínú ẹ́písòdù kejìlá ká wo bí bàbá ògbóniwọ́wọ́n ṣe fẹ́ yanjú ọ̀rọ̀ ọ̀hún sí àbí ó ṣeé ṣe fẹ́ nìkan ṣoṣo láti dédé yí àṣà ìlú padà nìkan bẹ láyé o ẹ má gbàgbé o ẹ subscribe ẹ share ẹ comment ẹ dẹ̀ like ire o.